الله الرحمن الرحيم. إن الحمد لله حمدا كثيرا طيبا مباركا. الحمد لله الذي فضلنا بدينه وهدانا إلى صراط المستقيم. نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم Amen.
يا مسلمي توفوا من دون محمد سوى النور مكي Amen.
ابن جبريل والله وطاهيات لله. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. اتى في الله اسلم يا في الله اتبع صراط الله. السلام عليك ايها النبي ورحمه الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. امين امين. ادب الله السلام mo ti pe lenu an se wa si ori nu re ni won bi bi si olorun si yami emi na o ma se sugbon mo ma fe lo si awon aye kan toro la ka iba wa papa lo ta ba n fi alquran soro e soro tun godo soro a gbogbo gbo ka fi ti oro gbo ko wa jade lati le ti o si ba se wa nbi e je ti oni kaluku wa ka fara balẹ a ti gbo lecture sugbon mi wo ma analyze fun wa baba wa to fun wa ni lecture na mo bi oro olorun ni dara ka ile ru ododo oro ni ma ti so fun wa yi sugbọn ka wa lọ wonu alquran a n sọrọ gọọmenti kekeni keni a nila ka yi sáwọn amantọtọ sáwọn amantọ yẹ amantọtọ amantọ yẹ ìfẹ ẹnu wa la n ṣe ẹni kó o sì ní n ṣe fẹ ẹnu rẹ kọkọ lẹnu ìyá ọlọrun ìyẹn ni ẹ jẹ kí gbogbo wa ká jẹ pàpà jùlọ ansarudin ni wàtálà wà ń bẹ yìí bọ́bá ní dìsẹ́mbà ọdún yìí àtọ̀ bọ́ọ̀mù ọdún ṣé bá a ṣe ṣe látàlátà ẹ̀yọ́ ọmọ bọ́ọ̀mù ọdún máa ṣe ẹ̀jẹ̀ abára wa sọ tọ̀rọ̀ àfẹ́ ara wa bá ṣe wà ní that is number one àfẹ́ ara wa kálukú kan wúra wọn biribiri sọ̀rọ̀ ẹnu ẹ jáde kí n máa tọ́ bọ̀ àyè tọ́ bá wà sọ̀rọ̀ náà kí n gbọ́ ntọ́ba mu ti mo bínú rẹ gbọ́gbọ́dọ̀ sọ síta ọ̀nà tó tó fi ń bínú tèmi rẹ ìwọ náà sọ síta ká kílíà rẹ láyé ní àyè ká tó léwájú ọlọ́run torí tá a bá léwájú ọlọ́run àbá máa ti ọ̀dà ní o ẹgbọ́n bí bàbá wa tí wọ́n sọ̀rọ̀ ẹgbọ́n tí a sọ ayé àkùnrin nìkan ló kù tí ó wà ìyẹn láàmú lọ yé bá a ti di yọ́bọ̀yọ̀bọ̀ ìpọ́lẹ̀ yẹn máa di yọ́bọ̀ àdá láàrin ara wa yóò bá ìdí etí èèyàn rẹ yóò bá burúkú yóò bá jáde jáde yóò bá lónìí sọ̀rọ̀ anádò míì kí n kú kójúmọ́ ọkọ̀ ọmọ àwa náà ní àwa náà láti ní máa jó lọ ṣé gan rẹ nìyẹn sókè dáadáa la níhùn gọ́vẹ́nẹ̀sì tá à ń sọ yìí inú ilé la gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ rẹ ìyẹn láàfin wáyé ètò jẹ má ti jọba gan-an ṣe fọlẹ́tọ̀ fọ́tẹ̀rẹ́ àṣẹ. ọ̀húnmílá ìbí ọ̀ṣẹ̀ tó ní ìrọ̀jì. bisimilá Allah Allahu Akbar.
bawona se wa ta suzi anara wa yena mbe loto baba be so ijoba ijoba ti abe muhammad se owo yin lati ti to olon ti pin bada a'udhu billahi min ash-shaytan ar-rajim bismillahir rahmanir rahim baba se kale ni le ni e ma wa follow ye kini chapter yen no quran ma fa President, I'm going to go to the
yosi maki dada yoki yoku beke boneke ya Ramadan Kareem ayafi kasa kunse gbogbo adugbo wonyi ka to le ri bi sori re nbe eje ya fera ara wa wallahi mo so fun yin a fera ara wa oni eju eni o fera ninu yin o yi di eju eni di o ma lo pe a baba mi di ni e afi po ma se pe leyan bi Qur'an ba se pe se mi o sa dua pe mi Qur'an se pe emi awa o so da dua je adua bi bo ni o ta ma ma so ona ola fesa tun se atunse atunse laarin ara wa ta jo ma yadunu ta jo ma baba barika olorun ni wal masaki wal masaki olorun la won tin toro awon to e pe ko anabi wa muhammad oni ko da be ni tin toro ba nbe lori esin abi lori la kun mi to wa so pe fun nitori itolohun ko mi jeun anabi ni e fun e ma wo ra kun mi to gun e ma wo ese to gun bi e ba wa nu Lincoln navigator la wa jeep to fese rinle o so kale o wa ni e da ko esa nu mi o esa nu e wa ti wa sa ki wa bu te sabi asa ti be lodo wa ona ni baba wa menu pale kan ngba were ba bere lara wa a ko le akoko a ko keji a ko keta a ko kerin ali poloko won lo bi mewa be won lo ni le mbadan oni leko oni labekuta oni ni jebu odo to ni nkanu o jabi o le ngba were re tun wa lo soke die ti baba tun lo lu ebo lo lo rale were ni onu Allah were ni onu ya amero lo fesu ninu ile to wa Nigeria to ba sun yara meji kile o to mo were ni onu yen o ni ma o ti wa bunu bil akhara Wọ́n kúrò ní ìgbésí.
ساتوزيو وكلكم راعي Baba kabu bi ba melo yo mala
يوم لا إلي أن يأتوا وفي وما آتاكم الرسول فخذوه كجميع واتم بلوهم إليه ولن يبقوا تنبي بافوي فخذوه يا رب أين أكبر أكبر دوبا فوا سواء إليه فوا نتاكا ميوغو وما آتاكم الرسول United family.
Allah be united family. Obìnrin ló ti ẹ̀kún mẹ́. Àwọn ọkùnrin ti ṣàlẹ̀ àwọn tàbí sùúrù gbogbo ẹ̀ ló ti dọ́ra wọn. Ó dọ́ra wọn. Àgbàlá àtàwọn obìnrin ni ẹ ń lọ, àwọn ọkùnrin ò débẹ̀ mọ́. Síbẹ̀ ẹ ti lẹ́sẹ̀ gbé ọ̀nà rẹ̀ sí wù. Kílẹ̀ ẹ ti jábọ̀ fọ́lọ́. Owó tẹ̀ ń wá kiri mélòó mọ́ òfin ju ẹ bá ń lọ. Ilẹ̀ tẹ ra lọ rẹgẹdẹ, ilé tẹ ẹ kọ́ lọ rẹgẹdẹ, ẹjọ́ wọn bá gbé sáré rẹ, ẹgbẹ́ ni wọ́n gbé fún ọ, ẹgbẹ́ rẹ lọ bá lọ sílẹ̀. Wọn ò ní gbẹ́ ti kùn rẹ tọ́ yọ ọmọ, wọn gbẹ déédéé ni. Ẹgbẹ́ lọ bá lọ lẹ̀. Bọ́ báyìí ti bẹ́gbẹ́ rẹ̀ tí a ti dagi wò ọ́, ọ parí. Ilé rẹ táwọn èèyàn wá ọ wá táwọn èèyàn tẹ́sẹ̀ fi ń ṣe gìrìgìrì bẹ́ẹ̀ ni kankan ò wá mọ́. Ìta bá ṣe sí ilé ọlọ́run lóko torí ilé ọlọ́run àwọn èèyàn máa kọjá lọ́wọ́ ìyá bẹ̀ wọ́n kí ọlọ́run. Ìwọ́n tó ọba bá kọ́ mbẹ̀ ládàá bẹ̀ ti dá ó ti tó fún ọ. Násókè pé wà láyà pa mi ọ̀gbà. Káwo yẹ ní ọ̀nà wọn. Káwo mi mo gbé ẹ̀sìpẹ́ǹtì ọwọ́. Àwọn tá a wá sálẹ̀ ń bí yìí. Máa ní jẹ́ ní ilẹ̀ láíláí. Máa ní jẹ́ ní ilẹ̀ òkèèrè àwọn náà mọ̀. Bọ́lá lómi ń wò lọ́wọ́ pé àwọn tí wọ́n bẹ lókè yìí. Kí n ti wọ́n jẹ́ náà. Ọlọ́lọ́ padà rẹ̀ bẹ́ẹ̀ lọ́dún yìí o. Ẹni tí bẹ́ẹ̀ lórí òkè ọba wọn náà lè sọ̀ka ẹ̀fẹ́ ló ti ń bọ̀ o. Àìwọ́n náà lè gòkè. Ṣùgbọ́n tó ọba láti ní àdáadáa lórí gòkè o. Bọ́ ọba láti ní àdáadáa. Àfa kan máa wá sọ́dọ̀ mi ní Kánò. Yọ ọmọ gbogbo àwọn alálàájá ni wọ́n ń dé àpẹẹrẹ. Ẹni wọ́n ń dápẹ̀. Ọ wá ní ọmọ wa ní àràjẹ dápẹ́ kí ni wọ́n wá ń wá lọ. Ọwọ́ wá sọ́dọ̀ mi ọba mi ní òun mọ́sálásí bí ẹ̀ márùn-ún ló tún wá ṣẹ̀ṣẹ̀ dọ́rọ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ ẹ máa dákun torí ọlọ́run. Ọ̀rọ̀ tó ń sọ ibi bàbá máa fa sí ni mo ní àwọn ọ̀fà omi ni ntọ́jú ọlọ́jọ́ létí ẹ̀yìn ìjàmbá wọn ni tọ́jú létí àwọn àmà pé bóyá kò nífẹ̀ẹ́ mọ́kà ló bá ní mo nífẹ̀ẹ́ mọ́kà ò wà láyé arábìnrin kan ló sọ̀rọ̀ látẹ̀yìn pátápátá tó ní àfáyẹ̀fẹ́ lọ́mọ́kà àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn tó ti bú àwọn alálàájì kò bú mo fẹ́ gba aládá lára rẹ̀ mọ́ra lọ́ ayé ọdún yìí. Yàmọ́ láti débi owó. Owó ló ń bẹ̀ yìí. Ààrẹ ààrẹ ìwé tẹ̀ ká lọ́wọ́ yẹn kọ́ lọ́kàn wọ́n ti fún ilé bí lóru ẹ̀fọ́ owó bẹ́ẹ̀. Ẹ̀fọ́ owó bẹ́ẹ̀. Ṣé a lè ṣe ní ọdún yìí?